ẹ̀yìn ni láti kọ́ tí n bá kọ́ orin mi àwọn èèyàn máa ń sunkún. Kí ló dé o?
won so pe orin mi wa emotional ko wa emotional ko wa emotional oga mi orin won dun ni ah won ni pe eyin na mo pe le oloku pe lo so le olomo ko se ti o gbo ti o ni soko won se bi oku to ku ni ndo awon eyan won ni mo porin yin ni pa awon eyan le ko seyin olona we am cast mi eh ti cast ara yin sugba iwo to wo mi yi e seyan re kilo de o be ni mana ka le bu sona rebu so ti yo mana ka le bu se mi igbolodo na rebu emi mo mo pona rebu o ti mo na rebu etan o ti mu tan ah onarebu mi kun hey sari aye eyan e gbagbe omo so mi to duro legbe yi e mo gbagbe mi sere ni o se ngbo a fe ge na yin loni be a si ti mo pe eyin kan be se ti riwa e ti lo mo wa ogbon te fi ye lada ndi wa be ni awa gan ti wa mu ayin dani ati po ndu odani ti o ba o ni duro me ti lada mo e mo po ni duro yin mo ri to ni duro yin joko lana ko da o to lap eyan so ti ye boya kin fi awon ara le wa so ndu ngba na eh ta lo tuku te fe fi so ndu eyin lo fo lori e ro boya won ti play table yin e fo lori e bi yin so ndu e fi lo ya gbomule lata e sanwo ti baba fi jade laye won lawon oni gbomule lata sare baba ni o wu lo baba won osun re ikun ki adugbo ni bayi nisin eh ti n ba le lo awon ara le wa in lo next of kin mi ngba na mo ki ku orire o o se ni ki are ku orire na alhamdulillah guess what kini yen iwo ni next of kin mi mo sa ri ti photo mi lagun nule ase ti foruko mi sibi kan ti o te eleda mi lorun ni oga mi in se next of kin ki lo de to se ah iseju mi ko le fi lo yawo lana eh se iseju mi na ko le fi hold up boys lo be ba para yin tani ko mo sanwo mo worry in the front abadon adifala mi o se next of kin e jo so o se next of kin abi be ni it is se fun orire tv yi lati pari e eyin ara ile eyin le ba wa da o o se ni te wo ike so mo se gidi fun are lo pe mi oni oga mi e mo laje senuku e mo dajo e da to ba fe ga laye o gboro laje senuku bo si gboro si olenu pajo mo dajo emi ati enikan ni oni kin le serious olo mo da meji bo si gba o wa kajo number 1 oko number 2 o wa debi number 3 o wa lo sajo mo ikani o ehin e n ba gbo te soro nisin won o se beyin le tare ni o toro le fe yin bi posto lo selu ti o ni wole un ajo temi ati yin jonda nte yin bi pe ki lo se mi ki lo se o ki lo se o ajo ti mo ko mo lo fi ra ehin fonu nibi kan ti mo mo ti n gbodo da ko ni ehin fonu lowo re ri a ki jade ni eh eleya ni ah tari n to sele ni pe se ehin fonu ti mo lo ra un ejo phone gaga iru battery wo ni ma nlo battery eh to ba je nokia yo lo tiger won sa fun mi battery remote ah o na ni mo ko si phone oga mi phone ni o fi mo pe okun popo se agbo bi se ti ni won pe okun popo alaye down phone ni ehin e mo bi no iPhone se apple ni mo wa leyin re ani abi kini apple ni mo wa le wallahi tala alubosa ni address eyin ile mo dan oga mi in ni paro fun yin tin ba ko se tin mo fi phone ipe voicemail ni ma wo o iwo wa mo bi to ti ra phone ni ebi to wo o gba awon phone mi ti mo mo ra ke fun mi problem in ri phone lowo in ri o wa nu awe ramadan ki jade ramadan ti tan ko si laye pe lo se laye pe ke jade in si tu kin gba number to ba ni 8 to ye ni se ni number brother femi adebayo ki lo de o 8 o te ah ah laye yun na laye yun emi si load card ki lo to de ma so fa mi yan eh a si no te ẹyin ẹ mọ binu o ki wa ni tẹnbẹ itẹlọrun baba wa ah o si tẹyin lọrun ah a n lo bẹun ah toro ni mu yin dabi dodo loyun yin o se ni o se mi kini mo se o si dun mi kini o tọọsi mi kini ṣugbọn ke se bi screen tọọsi so mo bu mi lori tv ni mi o bu yin mi o bu yin waju yin gbagba bi aki ẹlẹran a wa ja ina yin ni bẹẹni mo si mọ pe awọn kan nu yin ẹlẹni gba ka janu bẹẹni wọn lẹni kan ti ẹ n pariwo n ta pe kan mo janu ohun kan mo janu ile ohun pa ta wa diẹ ko ni ile gan debi ti wọn oge naa o sẹni hello so mo pe mi ati atansa ah o mo mama ran leti o sẹni tẹ n wo yi mo wa n bi nemi ẹ wa light alai sayi níbi nẹ́mí ẹ̀ sẹ́ni tẹ́ ń wọ́yì àtàwọn aláàfáà tó pẹran àtàwọn tó sọmọ lóko àti yọ lọ́mọ àti bàbá ọlọ́mọ àti díje sẹ́dáde ẹ̀ sọ fún ẹ yípa àwọn jẹ́ díje lówó ẹ̀yìn máa ń sinmi lówó ń gbà mo dàgbà ẹ̀yìn máa ń sinmi so gbogbo àwa tá a wá ibi nẹ́mí ẹ̀ we are 16 in number 16.5 ẹ ti parọ́ 35 ubẹ̀ dáàdì mi yan ara kan lálẹ́ òun náà wá ṣé mọ́mí ẹ wá mọ̀ ṣé yóò mọ yan ara lálẹ́ yóò sọ fún ìyàwó ilé ẹ ni ifa bọ́njọ́ náà ni so wá rí nẹ́mí òsẹ́ni yìí wọ́n ló dìpù gan wọ́n ló bọ́rìn bí pta meeting public school ni ẹyin wọn wá play table ti yín fáwa náà bíbó wọn níjọ nẹ́mí yín ìsìn bẹ́ẹ̀ ẹyin àwọn tí ó wà bẹ́ẹ̀ náà sọ fún wa wọn níjọ nẹ́mí yín mọ́mí yín náà tí ò bá ti fa bóun ní jẹun ńgbà wà ńgbà tẹran wá tán wọn wà fi wàrà sáàfù àmọ́là wọn ní mọ́mí yín wà ń wádìí rí kúlà káàkiri
Awo en tan ti yakula ko fori ji wede se o ni o je gasa. O se ni. Hello. So I party temi party olowo ni. Se mi mo boya e se party ri te je olowo. Party to ma se le awo se ni edun ni le ti wa. Ta ba se party a ma ngbe fun event planner ni. So gba ba yen to so ro name to e pe awon eyan mu honorable tinu won o dun ni party ti wa honorable la mo lo to de mo dun ta mo pe fun event planner ta mo ni DJ se mo se party mi leyin te mo se nfoko yen eh now ewo ni party wa na ni party yin o na le so to mo da bi PTM ti public school tin ba paro mo mo ja mi te mo play ringing to eyin mo gba DJ ringing to lawon eyan mo mo jo si sori ni party le ti wa o sa mo dun party yin sa gbon to mo sele ni kini mo sele daddy eni o ka bo tan fo eh eh daddy eni o se DJ Daddy LMC. Se wa party awon se ni te mo ke party olosi ni. Tan ba ko si bu party tan le se lojo keji. Mami yo sa mo wa nkan ni. Okay. Wa mo wa latoju le kini so le keji pe. Eto. E ba mi ro mo ri kula. Ehn. Mo wa wo Acosta si leyin. Pe mo se le ni. Acosta sa wo ti wa le. Ko si wa la. Eh mi na gbo nje fe gbe mo gba wo bo ni. Te ba sa gbo nje fe gbe. Bi a sa baba wa ta ye currency yo gba wo bo ni. Amo egbe bi ti yin ko to ba ti fun yin labo bayi. E je unje tabo tabo ni. Ko lo so wa. E se adupe. A wa nlo o. A fe lo ge ina. A pada bo. Ta ba wa fe ge na re to ba gba. Mo worry. Beni. Mo ti mo ma address e. Inbo fi wa laran dispatch rider. Won si deliver us ni. WhatsApp re la need. Ki lo fi WhatsApp e se? Eyan ma send ogun si WhatsApp. Awon honorable to ba se honorable ma sanwo na ma lo na lo lo fe ko wa wu honorable ba se ni ma sanwo na san lo to honorable ibo I oga mo se bo ti tan lara yin ni eh mo se bo ti tan lara yin ki lo sale e ba ni ase tutu gba yen ni se won gba yin ni won gbe bo ngba tan tin fi kori sebo mo tun mo pe o le gba o se ni in gboro tan o ngba tan gbe bo lori mi pe ka mo we ma se were were o a fe gbe bo lori e ko mo fara bale as babalawo fake ni ebo ase je warapa na gbe fun mo mi alabajo tori e o tun worst si ni o ga o manorebu abi o sanwo na ikanu mejeji o se je n gbonorebu ba n gbejo ma je n bo mu gbele honorebu amo gbagbe